Olaoba,
Hello.
Jesus,
Hallelujah. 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 Wow, that's a wonderful one. Our home lady evangelist, Adeyinka Alaseyori. God bless you. I told you, it's going to get it back to back. All right, at this junction. Ah, oh, mom. Gbera. All right, I believe you are blessed. In Jesus' name, remain blessed. God bless you, evangelist. More anointing, ma. Amen. More grace. More heat to your elbow. God bless you. All right, at this junction, ladies and gentlemen, bringing in now, say, by mercy. Hallelujah. A wonderful heat, a church atmosphere from our own world famous Bidemi Olaoba. God bless you, boss. All right, at this junction, I would like to call on this wonderful, so spiritual, so energetic, oh Lord, world famous, beautiful, gorgeous, Oluwa lady. Evangelist Ogo Oluwa Yinka Alaseyori Oluwa. God bless you, man. Hallelujah. Thank you, Jesus. Thank you, Lord. So follow Thank you, Lord. Thank you, Jesus. I said it to myself, wait alone. It can only be you. Yes, so Lord, about phone while Lord ain't by me wrong. I'm out, wait alone, about what I should say.
to fi jeru wa lo fun ṣugbọn ti anu ba nsoro o ma silence every other thing igba tọlọrun fun yin lorin yen o le ma ye yin dada to bayi nigba ti sele ye sele ibi ti mo gba koja olorun opolopo ngba be soda onje to mara emi don olorun awon kan je emi won bo on gbogbo to je babara fun won lo fi sara fe mi ah sori mo ra nugba ni mo ra nugba ni iru iriri o iru iriri ti mo ri lawon kanri sugbon anu ti mo ri gba won kori gba emi mimo ese o emi awon woli emi mimo ese o emi awon woli iwo kuku lagbara wa o emi mimo ese moro arojin le o jesu lori aye mi o ah ibi anu baye mi de o Jesu arojin le ni moro emi ro arojin le o iyan lori aye mi o lori aye mi adani waye ibi efa anu baye mi de o Mr. Gbera jajoki arojin le ni moro ibi ofa anu baye mi de o arojin le ni moro ibi lo latun lo sikodori mi bi lu sele to tun fa anu yo mi o o je foya ya jo je ota mi olorun eyi tope o jo pe lo o o fi anu gba mi lowo esin olorun mi o fa ti je ati mu mi sibi to nira awon family mi o je ko ba anu je lori mi anu lo je je bi eni to mo se o mo lo arojin le o iyan lori aye mi o olohun ibi e fa anu baye mi de o arojin le ni boro e se oluwa e se oluwa anu re si wa opo e se oluwa omi ara mi dupe eh eje mi yin o baba jesu omi ara mi dupe eje mi yin o baba pe o da mi si doni o omi ara mi dupe ara son atẹgun fe from your heart to God's ear ijinja ko gbe wa lo oye ka dupe olorun ibi ti ipa ti mi Gbera ri oni be o ori eni be ibi ti ipa ti pin ibi ti ipa ti pin olorun ori o be o ori oni eni be ibi ti ipa ti pin ibi ti ipa ti epon mi ero olorun ni be o ori olorun ni be o jesu iwo ni mo ri o owo to nsegun kogun o to de owo ko ti lo saju yin o se ogun yen kogun o to de o lowo kan to n gbe ogun to n gbe mi ka to de be jagun molu loruko re o iran ti jade asotele jade saju ojo yen wipe accident akakuro lori re o imolara re la wa rin o bo se ja fun wa a o mo
I'm just receiving this song right here, and I know it's for you. Olorun o da mi si, o da mi si, iwo lo ludasi ni. Ay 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 ay, emi moriri, mo moriri re. Abesi Olodumare, mo wa so mi oso. Oba to da mi si o, o da gbogbo omo egbe yesi, o da gbogbo wa si iyo. Oludasi, Olorun oludasi eni. Mo moriri re, mo moriri re laye bi. Mo wa so pe e se, mo wa so pe e se. I remember that on that day I met your wife in the program. Yeah. Emi ati won si sere. Olorun ti o je ko tun fo oko yin fun wa. Eh. Olorun ti o je atomode sopo. Yes. Aya. Egbe soke. O da mi si. O da mi si. Oludasi. Olorun oludasi eniyan. Mo moriri re, mo moriri re Olorun. Engineer, mo wa so pe o se o. Eh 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 eh. O da mi si, o da mi si, oludasi, oludasi eniyan. Eh, mo moriri re, mo wa so pe e se, mo wa so pe e se o. O da ile mi si, o da ile mi si, Olorun ti o fi kan pa kan lowo wa. O da mi si, oludasi eniyan, oludasi eniyan, emi moriri re, mo moriri re Olorun. Ay ay ay, mo wa so pe e se o. Something unique about your voice, can you sing? Oh, that is you. Abiesio. Olorun oludasi eniyan. Emi moriri re o. Mo wa so pe e se o. Oh, da mi si. O da mi si o. Oludasi. Oludasi eniyan baba. Emi moriri re. Mo moriri re o. Mo wa so pe e se o. Mo wa so pe e se o. O da gbogbo wa si, o da wa si, oludasi, oludasi eniyan, awa mo riri re, mo mo riri re Olorun, awa so pe e se o. Olorun da yin si fun wa. Thank you Jesus. Olorun da yin si fun. Thank you Lord. Thank you Lord. Mo se ki ati mi pe awon se ojo kon nawo fun mi party. No no no, I'm saying it. A mo pe run ko be yen lo. What the enemy meant for evil, God has turned it around, turned it around. What the enemy meant for evil, God has turned it around. Oh my God, see what the Lord has done. Yay! Can you see what the Lord has done? What we pray Eshe Jesu ayope yo, Oluwa o se o, Eshe ayope yo.
I know a lot of people love that song. The Lord has blessed him with that sound. God blessed him with that sound and he gave the world. That's why we are singing it today. Ibiti mo gba koja laye. Jesu. But I can tell you categorically that shock has not left them. Yes. Most of the time, you don't understand. It is that bad. But God stepped in and he controlled the situation. Wọ́n lọ́dẹ̀ lógo báwo lògo ṣetán.
wade lo da ba wo no setan e wa wo bo se sanu wo se anu fun jesu ti nasareti ah jesu ti nasareti o jesu ti nasareti e wa wo o ni ko ja ki da wa ti olorun iwo ni ti nasareti o awon ko fori gugi awon kan fa pa kogi awon kan emi won ni kinkun lojiji o e wa wo bo se ran wa lowo ni o pe ku fo wa da o ti na ti na sare ti pa jesu ti na sare ti e wo bo se pe ku fo o pe ku fo wa da o jesu ti na sare ti Jesu ti Nazareti gogo ni Jesu ti Nazareti o e wo bo se egbe ku fo wa da o Jesu ti Nazareti wa lo deda o mori kan ogo tan ogo wo ogo tan e wo ti Nazareti Jesu ti Nazareti ni e wa wo ti Nazareti e wo bo se ko mi yo Oh, Tina, Jesu ti Nazareti. Jesu ti Nazareti. Jesu ti Nazareti. E wo bo se. Ohun ni o ja gogo pare lojiji. Jesu ti Nazareti. E wo bo se saye mi o. O se Olorun mi. E wo bo se ja mi gba lowo iku. Igba ti ku duro ahanu so pe ko iya ahanu lo se be yen jina kabiyesi ti nasare ti nasare ti kabiyesi ti nasare ti nasare ti gogo ni e wa wo bo se ran mi lo ran mi lowo jesu ti nasare ti Jesu ti Nazareti o Jesu Jesu yi ti Nazareti ni e wo bo se fanu gba mi olorun fanu gba mi o ti Jesu ti Nazareti mercy said no I'm not gonna let you go I'm not gonna let you sleep away you don't have to be afraid Mercy said no. Sin will never take control. Hey, life and death still face to face. Darkness tries to steal my heart away. Thank you, Jesus. Mercy said no. Nigba ti ese ndajo iku. Ahanu lo nso pe rara iku oto si Ahanu so pe rara ko to si iku Mercy said no I'm not gonna let you go I'm not gonna let you sleep away You don't have to be afraid Mercy said no Sin will never take control. Life and death stood face to face. Life and death stood face to face. Darkness tried to steal my heart away. Thank you, Jesus. Thank you, Jesus. Mercy said no. Right about now, before we go to dance, there is what he keeps saying. Jesu ti Nazareti o. E wo bo se gbe ku fo mi da. Jesu ti Nazareti. Lori kini. Lori kini gongo. Kabiyesi Olodumare.
lori kini gangan ta de fi ku to de fi ku leyan kiri lori kini e wo bo se ran mi lo bo se ran mi lo Jesus ti Nazareti o Jesus ti Nazareti Nazareti o se Jesus ti Nazareti o Ewo bo se gba mi lawa iku o gba mi lawa iku Jesus ti Nazareti o Awo bo se fanu pa won lenu mo o se Jesus ti Nazareti o Jesus ti Nazareti Jesus yi ti Nazareti ni oh Awo bo se gba aye mi lowo iku o gba aye mi lowo iku Jesus ti Nazareti Jesus ti Nazareti eyi ta wi lowo ti Nazareti lanso kabiyesi o Awo bo se pa o pawe iku de Jesus ti Nazareti Jesus ti Nazareti o Jesus ti Nazareti o pawe iku de ohun lo pawe iku de o se o o si ti le fun mi o si ti Jesus ti Nazareti Jesus ti Nazareti o Jesus ti Nazareti o O pawe iku de o si ti ye fun mi o si ti ye fun mi Jesus ti Nazareti o ai o pawe iku de o si ti ye fun mi ti Nazareti o e wa wo bo se saye mi o fa ye mi dara nla Jesus ti Nazareti o don't want to take your time we have other ministers in the house Okay. Hallelujah. Shot ready. Are you ready? God is ready. Are you ready? God is ready. Nibi kibi to ba wa wa mi so tu wa mi so si so pe emi nikan lo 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 ye ye Emi nikan lo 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 ye o le ye enikokan eh idi ti mo fi gbega emi nikan lo ye o emi nikan lo ye o emi nikan lo ye engineer fi gogan sinu ile o le ye enikokan engineer fi gogan sinu ile idi ti mo fi yin baba idi ti mo fi gbega emi nikan lo ijo ni ma je mu mi se e sa je Egbe so
ori ila olorun ni mo wa yi o eh ki sare ṣugbọn to ba de aye mo gbo nsaju awon to nsare olorun ki sare ki npede ki wa mo to re rin ajo elese gibu kon le sare koja olorun ibi to fe de sirere wa de be ni maronu no mi de ranu no mi de ranu o anu si wa bo ba le gba mi to le gbo mo egbe mi o ninu iku airo tele o si be laye si be oju ona olorun ni mo wa yo ki sare ṣugbọn to ba de aya mo po saju awon to sare sora awon ton sare o wa tun ba ni waju ori ila olorun ni mo wa yi o ki sare ṣugbọn to ba de aye mo po saju o saju awon ton sare listen o tun ni pe ko ma ja doba tori pe oba ni mi eh omo ye lo ja doba oba ki ja doba Adewale atade se kini igan nida ta olorun daniyan o o da o wa fi ijoba lori gbogbo ngan listen o so pe ki ma ja doba se oba ni mi o omo ye lo ja doba oba ki ja doba oni pe ki ma ja doba se oba ni mi oba ni mi omo ye lo ja doba oba lo ja doba o ba wo ju oluwa no wa re so oge o ibi to ba wa o ba le nowo fowo re sa aya o ohun ko hun to ba wo ju oluwa fun wa larun si ibe ni so ba be lagu ara re o le gbo won sibe o bo ma le gbo won sibe fi sogun ayore so wi pe bi olorun sibe wi pe baba mo mureti re ye ma bo aye wu be lodo mi ma bo ani aye wu be lodo mi Ọdọ mi ni o de si o ma bọ. Hey, ibi o ba nde. Yeah, if you're bang, babe, if you're bang, babe.
O
Olaoba,
Olorun wa yonu si o se o Adeyinka wa leni ti ka ro bi si o Olorun wa da si o se o Jesu en aye ni fi Olorun wa gbe wa sa fi eni to ro pe ko le pa go o wa fi en sara laye mi ki se pe mo pe mo ra nu Olorun ti fun won.
Thank you.
someone among us to tell the team that each one of them should come, dance for like few seconds, just appear before the Lord and dance. Are you ready? Adeyinka Alaseyori, God bless you. I told you, it's going to get it back to back. All right, at this junction. Ah, Omo. Gbera. Odola kile to mo. All right, I believe you are blessed. In Jesus' name, remain blessed. God bless you, Evangelist. Yinka Alaseyori. More anointing, ma. Amen. More grace. More heat to your elbow. God bless you. All right, at this junction, ladies and gentlemen, bringing in now, say, by mercy. Hallelujah. Amen. I believe we're all set. All right. Let's quickly go into our praise. Thank you so much, now. Everyone. Thank you. Mr. Gbera. You will need to enjoy another atmosphere of praise. God bless you. Thank you, Mr. Gbera. Olorun to darun aye. Abubu taniya. Olore ajegbe. Oguwa ajameri igbola torun waye Olomi ye baba isura to po gbogbo aye Ba mi Olorun to darun waye Abubu toniyo Olore ajegbe Oguwa ajameri igbola torun waye Olomi ye baba itura to po gbogbo aye ogun piya okeya mountain flee storm obey oku gboye aditi gbaran ayaran fofayo oni ki ma jo ki ma You are the same God. Only said the same thing. Only said you bear love for me. You are the same God. Only said the same thing. Only said you bear love. I am me. Oh my yeah Abubu taniya
olore aje gbe Olomi ye baba itura to po fun gbogbo aye e so wi pe ko ma ye lo mi ranse ore to se fun mi lati gba ta ti bere ohun ta nso na oni Olorun iwo lo lope Olorun iwo lo logo Eni to ma yaye Eni ti o ni ye aso pe ki no se ni ibe yen Accident ni ni won ri laye eyin o o ma ye lo mi sa ore to se fun mi Tu be lari alaye Want to come ma won lori to be ni ile yi o Mo si le lanu ki soro kaye gbo Mo le laju kiri Mo le fese mi mejeji ri laye mi o ma ye lo mi ranse ore to se fun mi Iwo na dupe lowo Olorun o Emi to mi nkan babara nkan pataki lo ni iyo O zeni to Olorun o se fun Wo mi dada pon mi ide ti rebele je Owo megeji ko se yi to Olorun o sore fun Owo wa megeji nigba miran Wọ́n máa ń tàbùkún ọkàn sí ìkànnì. Bẹ́ ẹ bá fẹ́ gbé ọwọ́ nílẹ̀ Yorùbá, tó bá ná ọwọ́ òsì wá bù. Wá ní o gbé ọwọ́ òsì sọ́nù. Wá ní pé ọwọ́ ọ̀tún ni kò mú wá. Tọ́ bá máa bú ni láyé. Wọ́n lè wọ́ obìnrin kan sọ pé ìyàwó ó tọ ọwọ́ òsì bọ̀ ọbẹ̀ o. Tọ́ bá fẹ́ gbé ẹni tó bàjẹ́. Wọ́n á sọ fún pé ó máa jẹ́ bí ọwọ́ òsì ni. Tọ́rọ̀ ìgbẹ́ bá délẹ̀ tán, ọwọ́ òsì náà máa fi tà á ń bá o. Ṣùgbọ́n kò sẹ́ni tọ́lọ́run ò ṣoore fún. Pọ́wọ̀ tún bọ́n ṣe ń pọ́n létó. Nígbà tán máa wí ọwọ́ òsì òun náà pé lọ́wọ́ aláàfíà o. Ọwọ́ wo ni tọ́wọ́ tún? Ọwọ́ ṣẹ́ ṣẹ́ tún rọ́wọ́ sí i péyàn bá máa rí ọwọ́ sí i náà máa forúka sí i kí ló ṣọwọ́ ọ̀tún àwọn tó ń rí tọ́lọ́run ń ṣoore fún ó ṣe fún wa o ò ronú jílẹ̀ ní kò máa yẹ lómìnira ṣẹ́ oore tó ṣe fún mi. Ṣé jáde tí mo wọlé láyọ̀? Miracle tó ju miracle lọ ni. Mo rò pé nọ́màtì. Mo rò pé àṣùṣù àbó ṣe yẹ kó rí ìnìyẹn. Listen, kì í ṣe bó ṣe yẹ kó rí ìyó. Wákọ̀wákọ̀ onímọ́tò dáìbà tó bá délé ló mọ̀ ọkọ̀ wà láyé ń bí. Ojú títì tó rìn. Jẹ́jẹ́ ló máa lọ àwọn kan lọ jẹ́jẹ́ ìwọ ò fẹ́ gbá wọn wọ́n fẹ́ gbà ẹ̀ o fẹ́ kú àwọn kan kú àánú ńlá láàrin ìgbà náà wọ́n sókè kò máa yẹ lómìnira ṣe oore tó ṣe fún mi. Ọpẹ́ olóore àdáàdáàtọ̀ ti bá tẹnu bọ̀ tán ìtọ́ àtọ̀. Ọpẹ́ olóore àdáàdáàtọ̀ ti bá tẹnu bọ̀ tán ìtọ́ àtọ̀. Ìdí tó fi pin títí tanú fi kàn.
see me. Oh, tie him with me, Bagbara. Ara let me feed that. Eat I am. So damn you, you are better. So for one quick, oh, my love you. Oh, it's for me. Lori ara mi ni gogo mo dupe lori emi mi mo dupe lori eni gogo to nbe nibi o awon omo lomo toyan toyan ju ko wa fara won ji lati sise olorun pelu mi iwo lo je ki je bi lori won go ma ye lo mi ro se ore to se fun mi e so wi pe o kere loju won ah o po loju mi emi ni ko loye o to pe mi bori tabi ye se o pe mi poko o ba to pe mi bori Egbono bi o lebo ajiru bi o lo sajibo alanu lo gbogbo fole mi oba to jagun aye mi begbe mi wo mu fuye ogbon oye awon yen kere sibe ole ana o npa se fo ba oni alanu mi o ni ebi ke emi lola to pori ogun alanu lo jagun aye mi to ara won ton gba koro
won tete make e laye ma banu je ma jowu ma se lara won e o asiko ni oto wo mi dada le mi mo so fun e pe olorun se dire like when like jino testimony made gbono so pe oju ona olorun ni mo to si o e ki sare ṣugbọn to ba de aye mo po saju awon to sare ori la olorun ni mo wa yi o e ki sare ṣugbọn to ba de aye mo po saju awon to sare. Olorun ki sare ki npede ki wo mo to re rin ajo elese gibu kon le sare koja olorun o ibi to fe de sirere wa de be ni maronu no mi jeranu o anu si wa bo ba le gba mi to le gbo mo egbe mi o ninu iku airo tele o si be laye sibe oju ona olorun ni mo wa yo ki sare ṣugbọn to ba de aya mo po saju awon to sare. Sora awon to sare o wa tun ba ni waju ori la olorun ni mo wa yi o ki sare ṣugbọn to ba de aye mo po saju o saju awon to sare. Listen, o tun ni pe ko ma ja doba tori pe oba ni mi omo ye lo ja doba oba ki ja doba. Baba, ko sokun ye, ko sokun ye, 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 ko sokun, ko sokun wa.
Oh,
Por
Aye, umbe lodo mi, mabo, hey.
them should come. Dance for like few seconds, just appear before the Lord and dance. Are you ready? I'm open. Thank you for watching our videos at Gdynamictube TV.